ọmọ arólú òwò ẹ̀sà gbin ọmọ asúnké bí ẹni pọnmọ́ ọlásùnkànmí o adéyẹmí o ẹ mọ jíire lópo lé afèrè bòjò jíire nísàrẹ̀ bọ́bá wẹ̀ mọ́ kó lóhùn ò jíire mọ́ àgúnlá tọ́ba wà fèrè bòjò kó lóhùn ò jíire mọ́ nísàgùn tẹ̀tẹ̀ bádéyẹmí mú ìsí bá ti jíire àbùsébùsé ọmọ gbọ́n láwọn sóòjíire ọlásùnkànmí sóòjíire o olúgbọ́n òkúkú jíire jù bá òun lọ àrẹ̀sà òun ò jíire jù bá òun lọ bọ́mọ adéyẹmí bá ti jíire àbùsébùsé gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́ onílọ́jọ́ bí rẹ̀ kò ní dọ̀jọ́ ẹkún fún ọ gbéra nílẹ̀ kò dìde àṣẹ ìsàmọ́dún ọdún ráyọ̀ ọlọ́mọ ṣe nínú owó nínú ọlá àárín ọmọ nìkan ọmọ wà o adúmáàdán arẹwà lọkùnrin ni Múyìísí o. N ó kì ọ́ bí ológun ẹrú o n ó sá ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà n ó kì ọ́ dé ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ẹ̀sà ògbìn àrò gbòjò àròdè ògbólúkẹ́ ọmọ asúnké bí ẹni pọnmọ́ ìbàdàn mẹ́sì ọ̀gọ́ níṣẹ́ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ṣé máa bọ̀ lókè bẹ́ẹ̀ ni ọmọ ìbàdàn nílé olúyọ̀lé ibi olè ti gbé jàre oníhun arólú owó nìyí ọmọ oníke lárúmọ tó níta ẹ̀nà tí kálukú jọ̀yà títí ẹ lójú ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ gọ̀ ogun òkó bàdàn rí rárá o olórí ológun ni bàbá tó bí ọlọ́mọ ogun òkó bàdàn rí o olórí ológun ni bàbá yín ẹ̀yin ló máa jẹ ìgbín jẹ karahun ẹ̀yin ló máa fi karahun fọ́rin mu ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ kára wájú lẹ́rù ogun òjàjàjà kó jàbàdàn rí rárá olórí ológun ni bàbá tó bí ọlọ́mọ òkè gúlúsù ní igbó tí bàbá yín ti ń bá sábàárì lólùyọ̀lé lé igbó sùúrù ní bàbá yín ti ń bológun àsábàárì ọkọjà ológun oníkàrẹ́ tó bá dìjọ ọjà kẹránṣẹ́ pàṣàbàárì tó bá dìjẹ eré kẹránṣẹ́ kú ológun ìbàdàn ìlú àjàyí ìlú bíkúnlé ìlú ògúnmọ́lá olódò ògbó kẹ̀rí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀ lọ́bí ìjà àgbàlá ògúnmọ́lá àjókòó bá bẹ́ẹ̀ lómi lọ àgbàlá ògúnmọ́lá ti tó kòkó sáré lé bàbá tó bí ọlọ́mọ ọmọ òní mi òjò ọmọ arólú owó ọlá mi òjò ọmọ àdọ́gbọ́n yọ kése bílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni òjò dákun má bàárẹ̀ tó níjẹ́ ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ̀dẹ̀ ẹ̀yin lọ́ máa súnké bí ẹni sùnmọ́ máa régún sí mọ́ délé ọkọ̀ síbílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni ìlú òní wà kọ́mọ̀ lárùn lára mọ́sùmọ́tọ̀ ní tèkó lé ìjà gbòòrò níjẹ̀yìn ìbàdàn ẹ̀yin lọ́ máa gbọ́ sáásá mọ̀mọ́ sá o ọmọ àgbọ́yàyà mọ̀mọ́ yá ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmúnilọ sógun ìjà gbòòrò níjẹ̀yìn ìbàdàn happy birthday to you Múyìísí Foundation tí sọjọ́ bí lónìí.